àti àbùkù yóò kúrò nínú ayé mi. Èmi wá ti di ẹni ẹ̀sín lọ́dọ̀ àwọn ará. Níṣe wọ́n ní mò ń tójú bọlé, mò ń jóúnjẹ olóúnjẹ. Wọ́n ń gbóúnjẹ lẹ̀ torí mi. Kí wá ni mo ṣe gangan Ọlọ́run lè jọ? Sísítà Àjàyí, ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́. Ṣùgbọ́n ohun tó kún fẹ́ dàbí pé iná ń tójú bọlé kiri. Torí tí wọ́n bá rí níbi, wọ́n sì rí níbi bẹ̀rẹ̀ náà. Ẹ má sunkún mọ́. Kọ́ lọ lọ́rùn mi ṣe o. Báyé fẹ́ báyé kọ́. Sísítà Àjàyí, ẹ má sunkún mọ́. Ẹnu ojú yín nù kò sí ẹkún ní ọ̀rọ̀ yín. Ẹ má sunkún mọ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ yà sí orí ọ̀rọ̀ àwọn arábìnrin yìí náà. Ẹ̀yin ṣe é rántí nǹkan tẹ́ ṣe. Mọ́mí Bọ́sẹ̀, ẹ̀yin náà mo ṣe ní kí n wá kí bóyá màá rí nǹkan kan jẹ lọ́dọ̀ yín. Sísítà Àjàyí, ojú ẹlẹ́dàá yín rí mi. Bí ilé ìṣe tóbi tó kò sí oúnjẹ kankan bẹ̀ àti pé mo tún fẹ́ jáde. Ó dáa, mo ti gbọ́. Ẹ ṣáà lè parọ́, mo sì fẹ́ dé ilé àwọn mẹ́mbà mi mẹ́ta. Mo ti gbọ́ dá. Ẹrù mi ra kó bá mi. Ẹrù mi ra kó bá mi. Àwọn alátẹnujẹ ti bà ayé wọn jẹ́. Bó ṣe máa rìn kiri bí ìgbóná ọkùnrin ló dábàá. Ṣé ẹ̀yin náà ṣe é rántí nǹkan tẹ́ ṣe? Mo fẹ́ kí n nílò ni. Níjọ́ tí Sísítà Àjàyí bá tún wá mi délé, tẹ bá sọ pé mo wálé, màá fẹ́ nà yín pa. Kí ni mo wí? Ó yá ẹ disappear. Mọ́mí Bọ́sẹ̀, ẹ pa irọ́ fún arábìnrin yín wípé bí gbogbo odidi ilé ṣe tó yìí kò sí oúnjẹ nínú ẹ̀. Kí lẹ fẹ́ àpẹẹrẹ wo lẹ fẹ́ fi lélẹ̀ fún àwọn ọmọ yín tí ẹ parọ́ níwájú wọn? Ẹ̀yin dẹ̀ làgbóbìnrin nínú ìjọ. Ṣé ohun tọ́lọ́run dẹ̀ kọ́ wa ni wípé kẹ́ ẹ máa pa irọ́? Àti ẹ̀yin náà ẹ kó àwọn ọmọ ilé yín jọ. Ẹni tí Sísítà Àjàyí bá ti wá yín wálé, wọ́n sọ pé ẹ̀sìn ńlé ní ìtẹ́ wà ńlé. Ẹ̀yin dẹ̀ ni olùkọ́ àwọn ọmọ kéékèèké. Kí lẹ fẹ́ fi máa kó àwọn ọmọ yẹn gan-an? Ìwà tẹ́ ń wù yẹn kò dá, ó kù díẹ̀ káàtó. James 4:17 ẹ mọ ohun tó wí o. Ó ní ẹnikẹ́ni tó bá mọ rere ṣe tí kò ṣe ẹ̀ṣẹ̀ ni. Níjọ́kíjọ́ tẹ́ bá tún wu irú ìwà yẹn, a máa bá yín wí níwájú gbogbo ìjọ. Sísítà Àjàyí, Yorùbá ní ọwọ́ tó bá dilẹ̀ ní èṣù ń yálò. A máa mú yín débì kan. Àjàyí, ẹ̀yin lẹ ní. Èmi mo ní. Ẹ̀yin lẹ ní. Èmi ni mo ní. Èmi ni mo ní. Ìgbà tí mo ní Jésù nire wá mi rí, nire wá mi gan. Jésù Yẹmí TV fún ìgbádùn àwọn onígbàgbọ́.